Jọ babe, kí ni nǹkan tó ń bá mi sọ lórí fóònù yẹn náà? Ó tiẹ̀ kí mi káàbọ̀ ó ṣe kankan. Ọ̀rẹ́, báwo lọ accident ṣe ṣẹlẹ̀? Yé mi náà. Ok, ṣé kí n bá yín ro àmàlà nígbà yẹn sá? Àgbọ̀rọ̀ àmàlà. O mọ̀ náà insurance kò lọ oúnjẹ wá fún mi ń bẹ̀. Lásìkò ìdájọ́ náà ẹ máa jẹ ìrẹ̀lú kúrò ẹ̀ sá. Kí ni má bàa kẹ́mi, mo tó bá fọ́ kẹ́mi máa pọ́blẹ̀ lọ́rùn. Ìrọ̀lẹ́ kì í tí wọ́n mú wa nílé náà. Ṣé mọ̀ pé ojú tó ti rí 99 ní 100% sure ẹ jẹ́ ká máa lò. Ìyàwó ẹ pè mí, ó lóun fẹ́ léun jáde. Kí ló ṣẹlẹ̀? Láì ṣẹ̀ láì rù ẹ́, wo ó ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Torí ẹ mo ṣe máa fọ́ ọlọ́run wá. Kó wọ́n bá mi fọ́ ọlọ́run mo dẹ̀ mọ̀ ojú ẹ̀ wòkòwòkò tó ṣe rọjú kálẹ̀ tó wó mi yẹn. Olọ́mọ tó fẹ́ gbé wọnú ilé yìí. Chai! Ọmọ, trust woman at your own risk ni o. IKORO IFE Yoruba.